darling sister Adeshola Arogundade from Gele Ayo. Omi kò ní já ṣe mọ́ òun ẹ̀gbọ́n mi wà pẹ́. Ẹ wá jábọ̀ lọ́fẹ́ ní tọ́láyé o. Ẹ jábù nífẹ̀ẹ́ yan iyì. Adeshola ọmọ Arogundade náà ni mo ń kúkú ké sí. Ǹlẹ́ o ẹni ọlá, ǹlẹ́ o ẹni iyì, ǹlẹ́ o ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé máa wọlé máa rọra. Akíkanjú obìnrin, mo ní o máa dá gànjọ̀gànjọ̀. Bèbí wọ́n ní bẹ́ẹ̀ ni ẹni bá dára ó yẹ ká wí. Bẹ́ẹ̀nìyàn ẹni bá sunwọ̀n ó yẹ ká sọ. Adeshola ọmọ Arogundade ṣe ènìyàn torí rẹ̀ lọ̀gá mi. Prince Adéyẹmí Adétọ̀nà ṣe pé mi sórí aago. Ó ní Ògè Ayọ̀ dákun wá bá mi kẹ́gbọ́n mi pàtàkì pàtàkì tí ń ṣọjọ́bí lónìí. Ó lọ nínú rẹ̀ l'Adeshola o. Olóríire ẹ̀dá náà ló kúkú ṣe. Eré ọ̀hún wádìílé bàbá rẹ̀ nílùú Ìjẹ̀bú Òde. Ǹlẹ́ ọmọ Adúrúmọdé, ọmọ Adúrúmọ̀ṣù, ìwọ lọmọ Adúrúmọ̀ṣù padìyẹ jẹ. Ọmọ aládìyẹ ògbògbò bàgà tí ń fẹ̀yìntì ẹyẹ bí awọ. Ọmọ adìyẹ bá lókun omi lèlè, ara orókùn, ara òrèdìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ ohun tó ń ṣe ni ò lè pa ni. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, wọ́n á jẹ méjì, wọ́n á ta méjì. Òṣèlú kù ni wọ́n fi méjì tó kù bọ̀. Ọmọ aráyé mọ̀mọ́ àròkò, àròkò tó ẹyẹ ti fò lọ. Ǹlẹ́ ọmọ ẹlẹ́yìnkùnlé Adéwúrẹ́, ìwọ lọmọ onígbò mádé o. Ọmọ onígbò máwọ̀, àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Awùjalẹ̀, ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ máa rọra. Àkúkú mẹ́gùn wọn gbọ́ bàrà rí o. Ìbà ló mẹ́gùn wọn gbọ́ rẹ̀ mọ́. Ǹlẹ́ ọmọ Adéhùn tó yìnbó ní. Ìran Ìjẹ̀bú kúkú ti náwó dọ́là kò òyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé tán lówó àwọn kan sí. Ló fi dòwó ẹrú, ló fi dòwó ọmọ. Ló fi ń pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Adeshola ọmọ Arogundade náà ó kúkú yàtọ̀ o. Ọlọ́lá náà ní kúkú ṣe. Adeshola ọmọ Arogundade o. Ó wá máa gbọ́ mi bọ́gà mi Gele Ayọ̀ tí ní máa ṣàdúrà fún ọ. Ó lọ ṣọdún òní o. Ó ní dandan ni kó o ṣe mí sí láṣẹ Èdùmàrè. Ó ní wọn ò ní bá wọn lọ́jà wérewére. Ó ní bá wọn lọ́jà wàràwàrà o. Ó wá ní kánjú kú, àtẹ̀pẹ́ ló tẹ̀lé yípẹ́. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ìwọ ò ní fàìsàn ló gbà lá.